láéláé. Jésù Olúwa wa, àmì. Olúwa, ìwọ ni ìgbàlà wa, ògo àti olùgbé orí wa sókè. A máa ń fi ohun wa kégbe sí Olúwa, ó sì ń gbọ́ ohun wa látòkè ń bọ̀rẹ̀ wa. Àwa dùbúlẹ̀, a sì sùn, a sì jì nítorí pé Olúwa ti wà lẹ́yìn. Tí Olúwa ní ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀. Àmì, àmì, àmì lórúkọ Jésù.